Welcome to Masokumo Word and Prayer Message class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà iṣẹ́ àmì Ọlọ́run Ísírẹ́lì gbọ́ ti Jábésì, yes or no. Ìwé Kíróníkà kìíní chapter 4 verse 9 to 10. Mo kéde ẹ̀ lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tiẹ̀ tì. Àmín. Mò ń kà láti ní ìwé Timothy òkìní orí kẹfà ẹsẹ̀ ìkẹwàá rẹ̀ 1 Timothy chapter 6 verse 10. Nítorí ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo èyí tí àwọn mìíràn lépa tí a sì mú sákò kúrò nígbàgbọ́ wọ́n sì fi ìbínú jẹ́ púpọ̀ gún ara wọn lé ọkọ̀. Ẹsẹ̀ Bíbélì jẹ́ àmọ̀ pé àwọn kan lépa ìfẹ́ owó lọ, wọ́n kúrò nínú Ọlọ́run, ní ìlànà Ọlọ́run, wọ́n kúrò nínú iṣẹ́ Ọlọ́run. Yéè, kì í dẹ̀ ṣẹ̀ṣẹ̀ o láti ní owó torí pé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa láti ní owó. Ìfẹ́ owó ni Ọlọ́run kọ̀ ló takò. Yes, inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokumo òpó mú ayé ró ló ti fi Masokumo Word and Prayer Message lè rán mi sẹ́yìn tó ní àǹfààní láti wọ kíláàsì wa, láti wá sí kíláàsì. Ẹ̀yin tí ẹ ò fi gbà kọ̀ọ̀kan sákúrò ní kíláàsì yìí, kí làkòrí? God's generals and money, ìránṣẹ́ Ọlọ́run àti owó. Series 8 ní eléyìí, case study wa níbí òun ni Samuel nínú tẹ́ḿpìlì. Nígbà tá a máa kọ́ ẹ̀kọ́ láti inú ìwé Samuel kìíní orí kẹta ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkẹrin rẹ̀. A máa kọ́ ẹ̀kọ́ láti inú ìwé 1 Samuel chapter 3 verse 1 and verse 4. Ọmọ náà Samuel ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ọ̀rọ̀ Olúwa sì ṣẹ̀wọ̀n lọ́dọ̀ wọn ni. Ìfihàn kò pọ̀. Olúwa sì pe Samuel, òun sì dáhùn pé èmi nìyí. Ẹsẹ̀ Bíbélì tí mo kà yí jámọ̀ pé nínú tẹ́ḿpìlì Ọlọ́run níbi tí ìfihàn kò ti wọ́pọ̀, tí ọ̀rọ̀ Ọlọ́run ti ṣọ̀wọ́n, lábẹ́ tẹ́ḿpìlì, tabernacle, church, house of God nígbà yẹn lọ́wọ́ tí àwọn kan ti ní ìrírí ọ̀dá ohùn Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run, ní ẹnìkan ò ti ní ìrírí ọ̀dá àti ohùn Ọlọ́run. Ìfihàn pọ̀ fóun, ọ̀rọ̀ Olúwa kò ṣọ̀wọ́n sóhun tiẹ̀. Kí ló fà á? Kí làṣírí ẹ̀? Kábíyèsí Ọlọ́run. Inú series 8 yìí ni mo fẹ́ ti dáhùn ìbéèrè méjì nínú gbogbo ìbéèrè tó pọ̀ èyí tó wọlé látàrí series 7 tí a ṣiṣẹ́ lórí pé ẹni tí a ò kọ́ tí kọ́ni rán mi pé nípasẹ̀ ìtọ́ni Ọlọ́run oníṣẹ́ Ọlọ́run lè ní owó kó jẹun, a lè tọ́ òun fúnra ẹ̀ sí àwọn tọ́lọ́ máa ń lò fún, a dẹ̀ lè tọ́ àwọn èèyàn tọ́lọ́ fẹ́ lò fún sí òun fúnra ẹ̀ láti wá bless ẹ̀. Kábíyèsí Ọlọ́run. Ìbéèrè pọ̀ o, series 8 yìí méjì nínú àwọn ìbéèrè tó pọ̀ yẹn. Kí ló dé tí mo dẹ̀ pinnu láti dáhùn ìbéèrè openly in the class láti ìgbà tí mo dẹ̀ ti ń ṣe eléyìí nínú kíláàsì yìí? Ní tí mo rò rè o, number 1, teaching là ń ṣe, ìkọ́ni ni kì í ṣe wàásù. Ẹ̀kọ́ homiletics kọ́ wa kò fààyè gba ìbéèrè nínú ìwàásù. Yes. Ìkejì, àǹfààní ló máa jẹ́ fún èmi náà láti ti ara yín kọ́ ẹ̀kọ́ nínú àwọn ìbéèrè tí ẹ̀ ń béèrè ní kíláàsì. Èmi ní akẹ́kọ̀ọ́ mẹ́rin. Ìkẹta, ó ní pé it enhance the class, it enhance the student, it enhance the teaching ministry and enhance myself as a class teacher. Ó mú kí ìtẹ̀síwájú ìgbéga ìsọnílákódé bá kíláàsì, àwọn akẹ́kọ̀ọ́ àti iṣẹ́ ìránṣẹ́ ìkọ́ni àti èmi tó dúró ní kíláàsì gẹ́gẹ́ bí olùkọ́ni tó kéré jù láàrin àwọn fathers and mothers náà tí lọ́n lóyè ni mo ṣe wò pé kakú máa ṣe bẹ́ẹ̀ ní kíláàsì láti dáhùn àwọn ìbéèrè kan kó lè jẹ́ ẹ̀kọ́ fún wa o. English teacher mi sọ pé rubber band perform its best when stretched. A kàn náà wà ní nǹkan ní tó máa náà àti ara máa sàn orí ọ̀fẹ́ àtọ́ fún wa o. Now nínú question méjì tí mo fẹ́ ṣiṣẹ́ lórí ní series 8 yìí, ìkan náà ni pé ṣé lóòótọ́ ni ìtọ́ni Ọlọ́run tòótọ́ ṣì wà? Ṣé ohùn Olúwa tòótọ́ ṣì wà? Ṣé báyìí ni Olúwa gbọ́ ọ̀rọ̀ Olúwa oríkà báyìí ni Olúwa wí tòótọ́ pé ṣé ó ṣì wà? Ìbéèrè ẹnìkan nìyẹn nínú akẹ́kọ̀ọ́ kíláàsì. Capital yes ní ìdáhùn láti ọ̀dọ̀ ẹ̀mí BA Ọlọ́run tọ́lá o. Yéè, directly or indirectly Ọlọ́run bá ìsọ̀rọ̀ ṣán kò rányàn sí ẹ, directly ló gbọ́ àbí ó lu ènìyàn ọkùnrin obìnrin ọmọdé àbí àgbà oníṣẹ́ Ọlọ́run àbáwọn láti sọ fún ẹ pé báyìí ló wá wí tó jẹ́ jẹ́ new sí wa. Mo ṣe Bible research chapter 8 verse 22 ìwé Genesis ìgbà tí mo débẹ̀ mo rí bẹ̀ pé ó ní níwọ̀n ìgbà tí ayé yóò ṣì wà, ìgbà ooru ìgbà òtútù kò lè dẹ́kun, ìgbà gbígbìn ìgbà ìkórè kò lè dẹ́kun, ọ̀sán alẹ́ kò lè dẹ́kun. A jẹ́ pé táyé bá ṣe ń jáyé ohùn Ọlọ́run tòótọ́, ìtọ́ni ẹ̀ tòótọ́, báyìí ló wá tòótọ́ kò lè dẹ́kun nìyẹn o, ó máa wà nìyẹn. Kábíyèsí Ọlọ́run. Ìwé aláwọ̀ yìí ló sọ pé bó o bá jí kó o jí mi, ẹnu ọ̀nà ní tẹ́ ẹni rẹ̀ sí. Bó o bá jí kó o jí mi, ẹnu ọ̀nà ní ẹni atẹ́kíní o ló máa tẹ́ ní ẹ̀ sí. Àti pẹ̀lú English ẹ sọ pé where you are determines what you see. Ibi téèyàn bá rìn dé mọ́ ló máa mọ̀ dé mọ́. Ní ọdún yìí mo gbé ìgbésẹ̀ láti bára mi níwájú oníṣẹ́ Ọlọ́run kan over 80s tó jẹ́ pé àgbàlagbà oníṣẹ́ Olúwa ni wọ́n. Ọlọ́run ti lò wọ́n fún mi rí nípa pé mẹ́sẹ̀gì rẹ̀ Olúwa sọ pé eléyìí wọ́n ṣe happy new year sí mi lórí mẹ́sẹ̀gì lórí sẹ́ẹ̀tì. Kò sí nǹkan tó fẹ́ mú lọ mo débẹ̀ ẹ sà má bínú mo tẹ̀síwáyé nǹkan pọ̀ wọ́n ní kí náà
ó dẹ̀ ń sọ mẹ́sẹ̀gì Ọlọ́run fún mi tọ́lọ́ mẹ́kì lọ ṣe yẹn nìyẹn nínú ohun tó ń sọ tó pọ̀ yẹn yẹn káwà tó lé díẹ̀ fún mi láti fẹ́ tẹ̀lé pé ní ọdún yìí ọjọ́ bí mi ò May 24 kí n celebrate yẹn wọ́n àwọn sọ pé May 24 lọ bí mi pé kí n celebrate yẹ òkè yín lọ́wọ́ torí báyìí ó fẹ́ ṣe bákan fún mi ṣùgbọ́n mo padà ṣe mo gbọ́mọ mo dẹ̀ jẹ èrè ilẹ̀ náà 119 Àìsáyà ó ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn ẹ̀yin so jẹ ní Olúwa sọ pé ìtọ́ni Olúwa báyìí ló wà tó tọ́ ó sì wà yàtọ̀ sí yẹn ìwé aláwo yìí mi sọ pé èèyàn tọ́ra ẹ̀jẹ̀ bí ìyá ọlọ́mọ kan wọ́n lọ́mọ ẹ̀ ń jà níta ó léwo nu wọn àwọn àgbáfòye dá lóhùn wọ́n lè yẹ ẹ̀gbọ́n tí ò lábúrò èyí àbúrò tí ò lẹ́gbọ̀n kábíyèsí Ọlọ́run bí indirectly pàtì ẹ̀tàn ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀tàn ló bá dé níbi tí a rìn dé lápá bí ta ti rí ní tiwa pé wọ́n ń tàn wá ní direct message ìtọ́ni Ọlọ́run ohun ẹ̀ báyìí ló wá wí fún wọ fún rẹ directly kò yẹ kó mẹ́tàn wá o fún mi kò mẹ́tàn wá o àfi tí èmi àti ẹ tí a sọ fún directly tá a bá fẹ́ tàn wá jẹ lókù ìwé aláwo yìí mi sọ pé ó ṣe mírí ní ògbódì ẹ fi rí àwòdì sá lọ́dún 2008 ọdún tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí í yí padà tí nǹkan bẹ̀rẹ̀ sí ń dàbí dédé bá ohun Ọlọ́run tó jáde nígbà náà sí mi èmi ni kò náà sí mi kí n fi aṣọ kí n fi ohun tí mò ń wọ̀ bàtà aṣọ yàrá kí n sọ rẹ yé láti early September mo ti wọ̀ mo dẹ̀ ń bá jagun fúnra mi nínú ó di middle of December kí n tó gbé ìgbésẹ̀ kí n tó lọ ṣe o kí ló dé ara ìná nìyẹn tó yẹ pé tí ohun Ọlọ́run bá jáde ó kù sí wa lọ́wọ́ láti gbọ́ràn tàbí láti má gbọ́ràn mo ṣe research tí Abrahamu bá sọ fún Sarah ní Genesis 22 pé Olúwa ní kí n lọ fi ọmọ kan ìrúbọ Sarah nígbà tó ní tó gbé ẹ̀rí o mi ò dẹ̀ sọ fẹ́ obìnrin mi ìyẹn ò nílò láti sọ fún torí pé èmi ni Ọlọ́run rán níṣẹ́ nígbà míì mo ṣe research pé tó bá yẹ pé Ọlọ́run fẹ́ bá mi sọ̀rọ̀ báyàwó mi sọ̀rọ̀ ká pé 20 100 ní nǹkan kan náà Ọlọ́run mọ bó ṣe máa fi ara wọn gbogbo ogún wa yẹn àwọn 20 yẹn jẹ́ pé àdàmà get message yẹn yes or no capital yes ni o ohun tó dá ẹlòmíì dúró rèé ohun tọ́nà ní kó lọ ṣe òfìlélẹ̀ mi ò tiẹ̀ fi tèmi lọ obìnrin ṣùgbọ́n ìmúra mi ni mò ń bá jagun nura mi o nígbà tó yá ní December 15 December mo gbé ìgbésẹ̀ mo gbọ́nà o abáláwo kan sọ̀kan nípa fún mi jọ kan ní class tó ń bọ̀ torí mo fẹ́ dáhùn béèrè méjì agbóde tí ń lọ máa sọ fún wọn tí abáláwo yẹn sọ o ibi tí fẹ́ múlò mẹ́rẹ̀ pé kò sí ẹni tó lè dá ẹ̀mí àti ẹ dúró láti má mú ìpínṣẹ láti má tẹ̀síwájú láti má débi àpótí ògo wa láti má délẹ̀ lérí múṣẹ́ wa kò sí àfi tí a bá fààyè gbà with our consent or permission ni àjẹ́ ni oṣó ni ọ̀tá ni èṣù lè dá dúró yes or no capital yes ni o ẹ̀yin tó wà ní kíláàsì set yourself free today comply gbégbèsè lórí tí Ọlọ́run sọ fún ẹ directly indirectly fẹ́ pé ó jẹ́ ohun Ọlọ́run ìbéèrè kejì permission to continue in the next series time ti lọ o ìbéèrè méjì question méjì ni mo ní lọ́kàn láti dáhùn lọ́ndà series 8 yìí o ẹ jẹ́ kí n fílẹ̀ báyìí tá a bá padà dé ní series 9 á tẹ̀síwájú lórí question kejì kò síbi tí à ń lọ táwọn onírọ́kọ á débi tá à ń lọ kábíyèsí Ọlọ́run á wà ní sọ pé torí pé èké ohun Olúwa wíwà èké ìtọ́ni Ọlọ́run wà èké báyìí Olúwa wíwà káwọn sọ pé kò ní sí ọ̀rìnà mọ́ yes or no capital yes ni o series 8 ìbéèrè méjì ni mo ní lọ́kàn ìkànnì àkọ́gbà mi láyè láti ṣiṣẹ́ lórí ẹ̀ pé ṣé lóòótọ́ ni ohun Olúwa ìtàn Ọlọ́run báyìí ni Olúwa wí tòótọ́ ló sì wà ó sì wá ó jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ kí n lọ gbàdúrà nítorí àkókò tí mo wí tí Sọ́ọ̀lù bá déwájú wòlíì Sámúẹ́lì kò ní di ọba yes or no capital yes ni o ìṣẹ̀lẹ̀ tí kì í padà lẹ́yìn ènìyàn àfi tó bá léni tó tíni débi ìmúṣẹ ètò Ọlọ́run fún ayé ènìyàn gbogbo ẹ̀yin tó wà ní kíláàsì yìí ìdá sẹ́ńtìmì Ọlọ́run máa sẹ́kọ́mọ́ àfààyè gbà kó dìde tì lórúkọ Jésù àmín finally nígbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ àtìgbà tí ó bá sọ̀rọ̀ tán directly or indirectly ẹ̀mí procrastination ẹ̀mí àìgbàgbọ́ ẹ̀mí àìgbọràn lórúkọ Jésù ni mo kéde ẹ̀ kò ní rẹ̀ ọjọ́ o àmín bí Ọlọ́run bá bùkún fún ẹni kan ṣèjì ẹ̀yin náà jẹ́ blesser fún ẹlòmíràn ẹ connect àwọn kan mọ́ WhatsApp number mi Wednesday Sunday má sọ fún word and prayer message àwọn náà ń gbádùn ẹ̀ lọ́nìyàn apart from yẹn ẹ jẹ́ blesser fún èmi bọ́ yìí ní Masakomo TV lórí YouTube ẹ subscribe message pọ̀ mẹ́ God bless you ma BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Masakomo látòrí òkè Masakomo Ògìjó tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjó bákan náà ọ̀rọ̀ Ọlọ́run àtàdúrà kò lè ṣe ti ẹnikẹ́ni tí ṣe Apostle 64 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yí mọ́ra 0805-605-5062 tàbí 0803-274-6913 Jésù Ọlọ́run Masakomo ayé ló wà.